We want to sing, let's sing briefly. We want to talk briefly. Don't let us talk and sing. Praise the Lord. Praise the Lord. Gbogbo eyan to wa lori ijoko e ba mi gbe Oluwa to bi. Hallelujah. Oruko mi ni Pastor Prophetess Elizabeth Adelani. Mo wa lati Ogun State. Nitori Ogun wa si adugbo yi. Mo wa dupe lowo Olorun gidigidi wipe o pana Ogun ojo pipe ninu aye mi. Ni ijejo lasiki Ogun. Eyi to nba mi po pe nbo mo fe gba lati je alaye be se nwo mi mo ti po cement mu ri o lekini that was 2006 2022 mo po cement mo olorun o je nku nitori iku oko won fi ku oko da mi lagara ni last year 2019 nigba ti mo conclude pe ogun yi ibi to ba mi de o ti su mi mo lo ra sniper rara mi ngba ti mo ri pa awon omo mi to n ba mi gbele won ti jade mo wa gbe sniper yen mo gbe wo palo mo wa si un oluwa o to ge ibi to aye ba mi dere o ti su mi bi mo se wa se sniper yen bi mo se ri emi yen to so kale niyan pe nigba ti ogo e de o wa fe pare o ni lai lai ko gbodo sele o laye laye ko ba gbodo sele kogo mi de kesu lohun fe gbe mi mi loruko jesu ko gbodo sele e ba mi so pe jesu seun lebe jesu se amen. I'm is appreciating God that a long time battle in our life, the Lord put an end to it last week. That many a times because of that battle, because of the death of the husband, that she wanted to commit suicide several times. She used the cement, she drank cement, and also she wanted to take snapper to kill herself. But the Lord intervened in a miraculous way, and the Lord vindicates her. Praise the Lord. You see, ti ogun ba le iku ko lo nkan abi ku ni solution. That is not the solution. In fact, teyan ba para re ibo ni lo hellfire tori eyan ti pa yan niyan because that person has turned to a murderer. So I'm just appealing to us, mo ro wa, when you see people like that have concluded everything, bara won to je pe won ti fi won ti ro pe opin ti de si ohun gbogbo, bring them here. Emu won wa, the Lord will meet them. Olorun ba won pade, and they will be delivered. Won si gba itusile, and it shall be well in Jesus name. Amen. Praise the Lord. My name is Mrs. Nosike. I just want to sing unto the Lord. I will come for testimony later. Ogo sirim o biebere mgbe m na di ike. Ogo sirim o biebere mgbe m na di ike. O ga ho di kama no nonwu o biara kuni emenu we me mu kanguzo nebedelu o ogo sirim o biebere mgbe m na di ike o ogo sirim o biebere mgbe m na di ike. Praise the Lord. Hallelujah. Our mommy is using that song to appreciate God in her life. God understand everything. Olorun gbo gbogbo ede. No be so. It is well. Oruko mi ni Mrs. Ojudele lati estate. Mo dupe lowo Olorun pe mo be Olorun gba ti mo fe rin ajo kan pe bi ose meta seyin pe ko mu mi lo layo ko mu bo layo je mu mi lo mu bo mo wa tun dupe lowo Olorun pe ni bi Monday mi o ti e le rin mi o yin en ko mi
amọ mu wa pe baba mo pe mama wo mo le wa won pray fun mi lati gba yen oyin e lo ko je yin alaafia to ja pe mi o ti e le re mi ti mo wa nbo leyin mo rin je bi bayi laya ta alaafia ko ko se mi okun ati agbara je temi mo dupe lowo mama wa ko lohun tun wo ma fi agbara okun agbara won ise ranse won ko ni mehe won ma se je bi ere mo dupe lo e ba yin oluwa logo go amen. Our mom is appreciating God that she came here to pray when she wants to embark on a journey for journey mercy, and the Lord granted unto her journey mercy to and fro. And also on Monday she felt healed that she could not even walk, but she called her mommy in the Lord and she prayed for her, and the Lord intervened and the Lord healed her. She's here today healed and healthy. Praise the Lord. My name is Afolabi Christiana. I think I'm a new member in this church. The last Thursday, Saturday of January, the evangelist that preached last week came to our area. And then I was weeding in front of our house. When he came, I was saying, what is this person looking for? That he should go to people that need Jesus. So when he came to me, that was what I told him, that me, I'm a believer, that he should go to people that need Christ. And two, I'm not a member of this church. But he said so many things. I was not listening to him. But at the end of his preaching, he gave me a paper. So when he left, it's as if he came back. He was not telling me that. He did not come back, but his voice, I was hearing his voice again, that I should just follow what he has told me, that I should come to this place for 5 Thursdays. I see what God will do for me. I look at my side. I did not see him. I said, okay. When I went inside, that his voice keep on echoing to me that I should come here. So the following Thursday, which was the first Thursday in February, I came here. Second time I came. The third time I came here, when we were praying, a sister in the choir was ministering. She now said she saw a pit that the enemy dug, that God has covered the pit. And before then, I had a dream. That was Tuesday, preceding that Thursday. I had a dream that my 2 children, I was looking for them. I could not see them. In that night, I looked at the time. It was 1:30. And I prayed. I did vigil. Went to their room. I prayed for them. The following day, which was Wednesday again, I had the same dream. I had to wake up my husband that we need to pray against death concerning these children. So that Thursday, when I was dressing up to come here, it was not quite long that they left home to school. I had a call that 2 of them had accidents. I said, Satan, you are a liar. They said they have taken them to school. I said, somebody that had accident. They said, I said, okay. And I called the school. The school said it's a minor accident. I came here. I was so happy. Very, very happy that I obeyed the Spirit of God. I obeyed God because today I'm not standing as a morning, but I'm happy. I give God the glory. Praise the Lord. Hallelujah. Amen. Àwọn mama ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní January, òpin January, àwọn tí wọ́n jáde fún ìjẹ́rí ọkàn, wọ́n dé ọ̀dọ̀ wọn, àwọn wá ń wo nínú ọkàn wọn pé àwọn onígbàgbọ́ làwọn kan tó àwọn tó nílò Jésù lọ, àwọn ti ní Jésù nú ayé wọn, ṣùgbọ́n evangelist yìí sún mọ́ wọn, wọ́n wàásù fún wọn, bá wọn sọ̀rọ̀, ní gbogbo ohun tó ń sọ, àwọn ò tiẹ̀ tẹ́tí sí, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ó ń wọnú ẹ̀mí ọkàn wọn lọ, ó wọnú spirit wọn lọ, wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n wọ́n wá sọ fún wọn ní òpin rẹ̀ pé kẹ́kọ̀ọ́ gbìyànjú kán wá sí ìpàdé Thursday fún Thursday 7. Nígbà tí evangelist ń lọ tán, ohun tí wọ́n ti gbọ́ yìí, ọ̀rọ̀ tó ti gbọ́ yìí, ọ̀rọ̀ yìí tún wá ń ẹ̀kọ́ sí wọn pé kán gbọ́ràn sí ohun tí ẹ̀mí Ọlọ́run bá wọn sọ. Wọ́n dẹ̀ gbọ́ràn, wọ́n wá ń dúpẹ́ lónìí pé àwọn gbọ́ràn sí ohun ẹ̀mí mímọ́, pé àwọn wá fún Thursday 7 yìí, pé ní ọ̀sẹ̀ tó kọjá wọ́n ládàá pé àwọn ọmọ wọn ní ìjàm̀bá, pé wọ́n wá àwọn ọmọ 2 nínú àlá. Àlá yìí wá fẹ́ wá sí ìmúṣẹ nínú ayé àwọn ọmọ ẹ̀tọ́, pé àwọn ọmọ yẹn ní ìjàm̀bá ọkọ̀ àwọn ọmọ 2. Bákan náà, nínú iṣẹ́ ìránṣẹ́ ní bíbàyé ni Ọlọ́run ti ṣẹ́ ogun yẹn nínú ayé wọn, nígbà tí kan lára àwọn màmá nu kwaya tí wọ́n ṣiṣẹ́ ìránṣẹ́ pé wọn Ọlọ́run dín kòtò ikú fún àwọn kan. Wọ́n wá ń dúpẹ́ lónìí pé Ọlọ́run ò jẹ́ kán wà ní ipò ọ̀fọ̀. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Hallelujah.
those of us that are obeying, going into all the world and preach the gospel, can you see the fruit now? Àwa tá ń gbọ́ràn pé láti kékeré jáde lọ láti lọ wàásù ìyìn rere ṣé à ń rí èrè rẹ̀ báyìí. I used to tell us that you are not the one that we convict. Má sọ fún wa pé àwa kọ́ lẹni tí a fi. Your own is just to drop the word. Tí a yí wọn padà sí wa ni pé ká gbin ọ̀rọ̀ náà. Then Holy Spirit will pick it up from there. Ẹ̀mí mímọ́ sì gbaṣẹ́ṣe láti bẹ̀ lọ. And before you know it. Kí a tó wọn tó ń ṣẹlẹ̀. That individual will get saved. Irú ẹni bí àdẹni ìgbàlà. That individual will have victory. Irú ẹni bí a ní ìṣẹ́gun. As we, deliverance. A ní ìtúsílẹ̀. Just as we have had this morning. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ ní òwúrọ̀ yìí. So continue. Ẹ tẹ̀síwájú. And it shall be well with you. Yóò sì dára fún yín. Praise the Lord. Praise the living Jesus. My name is Olubukola Oyegunle from Unity. I want to appreciate God for what God did in my life last week. Before the evangelist mount the pulpit, I just said in my heart that Lord, use this man for me. And I don't know that that will be a great testimony in my life. As we as the program were going, I just had in my mind that what I heard is idemija, and I saw that something loose in my body. And since then, God has been meeting with my needs in a miraculous way. Praise the Lord! Hallelujah! Àwọn ọmọ wa ń dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé nínú iṣẹ́ ìránṣẹ́ ti ọ̀sẹ̀ tó kọjá gẹ́gẹ́ bó ṣe ń bọ̀ wọ́n gbàdúrà pé kọlọ́run kó báyìí ni wọ́n pàdé nípasẹ̀ ajínrere tọ́lọ́run yóò lò ọlọ́run sì báyìí ni wọ́n pàdé nínú ìsìn wọn gbọ́ pé tí wọ́n gbọ́ òun náà tó sọ pé ìdè já láti ìgbà yẹn wọ́n gba ìtúsílẹ̀ ọlọ́run sì báyìí ni wọ́n pàdé ní gbogbo ọ̀nà. This morning the Lord will meet with us at the point of our needs in Jesus' name. Òǹkọ̀wé yìí sọ pé bá mi dúpẹ́ lọ́wọ́ ọlọ́run mo béèrè nǹkan lọ́wọ́ ọlọ́run ó ṣe fún mi wẹ́rẹ́ ọ̀nà tí mi ò lérò lọ́lọ́run jẹ́ kí n bá àánú rẹ̀ pàdé ó yà mí lẹ́nu ju bí mo ti lérò lọ. This writer is appreciating God that he asked the Lord for something and in the miraculous way the Lord did it even in the way that the writer didn't expect. Òǹkọ̀wé yìí sọ pé mo dúpẹ́ pé mo bá ojú rere àti àánú ọlọ́run pàdé lórí owó ilé ìwé ọmọ mi. This writer also is appreciating God that the Lord provides for the school fees of the child in a miraculous way. And also this writer says he's thanking God, appreciating God for the intervention of God concerning their electricity in their house, that in a miraculous way she called upon the Lord and the Lord intervened miraculously. Òǹkọ̀wé yìí ó ń dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé wọ́n ké pe ọlọ́run lórí ọ̀rọ̀ NEPA ní ibi tí wọ́n ń gbé ọlọ́run sì dá sí nínú àánú rẹ̀ wọ́n wá ń fi ògo fún ọlọ́run. You are there also, you have testimony. Our testimony is everyday testimony because we are alive to see the light of a new day. Why don't you rise up on your feet and begin to appreciate him? Let's thank him. Let's appreciate him today. Give him honor, glory, adoration, great and mighty things he has done in the life of the testifiers, even in your own life. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ti ṣe nínú ayé àwọn tí wọ́n jẹ́rìí àti nínú ayé tirẹ̀ pẹ̀lú. Your being alive today is a testimony. Mo wà láàyè lónìí ẹ̀rí ni. In Jesus' name we pray. Amen. For that our mommy, that the spirit of the living God spoke to. Fún àwọn màmá wa tí ẹ̀mí Ọlọ́run bá sọ̀rọ̀. Spread the news in your neighbor, in your locality. Ẹ tan ìyìn rere náà ká ní ibi tí ẹ̀ ń gbé. Spread the news to your neighbors. Ẹ sọ fún àwọn alábàágbé yín. And bring them. Kẹ sì mú wọn wá. And as the Lord did in your life. Bọ́lọ́run ṣe ṣe nínú ayé yín. In your family. Nínú ìdílé yín. So he will do in their lives as well. Bẹ́ẹ̀ náà ni yóò ṣe nínú ayé àwọn náà. And in their families. Nínú ìdílé wọn. And the Lord will continue to bless you. Olúwa yóò sì tẹ̀síwájú láti máa bùkún fún yín. We are going to pray this morning. A gbàdúrà lówùrọ̀ yìí. That Lord. Olúwa. Make me an instrument of your glory. Ṣe mí ní ohun èlò sí ògo rẹ. Gbogbo nǹkan tó ń bá yí ìgbà tó lúwa bá mú kúrò.
The Lord will glorify his name in your life, and by the time they see you, what will happen? That all these challenges that you are running up and down with, if the Lord should intervene and remove those challenges, the Lord will glorify himself in your life, and people will come to you and ask you, where has this happened to so you? So Lord, today, Oluwaloni, make me a candidate of your glory. Let's pray that prayer. That the glory of God should manifest in your life today. In those areas of your life where you have been crying, where you have been sighing, where you have been worried, where you have been disturbed. Lord, today, glorify your name in those areas. The Lord wants to heal today. He wants to deliver today. So that his name can be glorified in your life. Lord, help me today. Touch me today. Heal me today. Glorify your name in my life today. In my family today. So that I can go out and publicize your name. In Jesus' name we pray. Amen. Heavenly Father, we thank you. We appreciate you today because of all these things you have done for us. Even I say that even our being alive today is a testimony. Father, we thank you. Lord, accept our praises in Jesus' name. Amen. For all you have done so far in our lives, in our families, in our businesses. Lord, we thank you. We appreciate you. And that is why we are here today, because we want more, we need more. And I pray today you will fill us the more in Jesus' name. Amen. Our expectations today, Lord, you will bring them to pass in Jesus' name. Amen. And at the end of the day, honor, glory, adoration will be yours. Amen. And the blessings will be ours. Amen. Thank you, Lord, because I know you have answered. Jesus' name I pray. Amen. Let's be seated. As our prophetic choir will come up for the administration. Jesus is passing this way, this way, this way. Jesus is passing this way, he's passing this way right now. Jesus is passing this way, this way. Jesus is passing this way, he's passing this way right now. Hear the footsteps of Jesus, he is now passing by, beaming balm for the wounded,
healing all who apply. As he spake to the sufferer who lay at the pool, he said, in this moment will thou be made whole. To the voice of that Savior whose merciful call freely offer salvation to one and to all. He is now beckoning to you, each sin-tainted soul, and lovingly asking, will thou be made whole? Will thou be made whole? Will thou be made whole? Oh, come weary sufferer, oh, come sick, sick soul. See the life stream is flowing, see the cleansing waves roll. Step into the current now, and thou shalt be whole. Are you halting and struggling, overpowered by your sin? While the waters are troubled, can you not enter in? Lord, the Savior stands waiting to strengthen your soul. He's earnestly pleading, will thou be made whole? Blessed Savior, assist us to rest on thy word. Let the soul healing power on us now be outpoured. Wash every sin spot, take perfect control. Say to each trusting spirit, thy faith makes thee whole. Thy faith makes thee whole. Thy faith makes thee whole. Oh, come weary sufferer, oh, come sick, sick soul. See the life stream is flowing, see the cleansing waves roll. Step into the current and thou shalt be whole. Thy faith makes thee whole. Thy faith makes thee whole. Oh, come weary sufferer, oh, come sin sick soul. See the life stream is flowing, see the cleansing waves roll. Step into the current and thou shalt be whole. Bo hero ese Jesu o nkoja lo bayi oni tura fa gbogbe o se wo tan arun bo ti so fa lai soni leti adagun o wi be ni sisiyi o nfe wo san bi ohun olugbala ni ipe anu re mu igbala o fe wa fun gbogbo eniyan o gbe gbogbo okan ti eru ese npa o fi ife bere pe o nfe wo san bi o nfe wo san bi o nfe wo san bi wa alailera wa wa elese wa wa omi iye ti san omi wenu mo wa inu re iwo yo si ri wo san. Ara ni o eru e se nwo Olorun oko ale wonu omi ni o ti ru wa Oluwa o nduro lati fun olokun o si fi fe bere pe o nfe wo san bi ro wa lowo Jesu ka gbe ke loro re je ki emi iwo san bale wa loni we a
bá wọn ẹ̀ṣẹ̀nù ti ṣàkóso wa sọ fọ́kọ́ tó ń wá ọ pé ó ń fẹ́ wo sàn bí ó ń fẹ́ wo sàn bí ó ń fẹ́ wo sàn bí wà aláìlera wa wà ẹlẹ́ṣẹ̀ wa wọ omi iye ti ṣàn omi ìwẹ̀nu mọ́ wọ inú rẹ̀ ìwọ yóò sì rí ìwòsàn wọ inú rẹ̀ ìwọ yóò sì rí ìgbàlá wọ inú rẹ̀ ìwọ yóò sì rí ìdáǹdè wọ inú rẹ̀ ìwọ yóò sì rí ìtúsílẹ̀ ó ń fẹ́ wo sàn bí ó fẹ́ wo sàn bí wà aláìlera wa wà ẹlẹ́ṣẹ̀ wa wọ omi iye ti ṣàn omi ìwẹ̀nu mọ́ wọ inú rẹ̀ ìwọ yóò sì rí ìwòsàn wọ inú rẹ̀ ìwọ yóò sì rí ìgbàlá wọ inú rẹ̀ ìwọ yóò sì rí ìdáǹdè wọ inú rẹ̀ ìwọ yóò sì rí ìtúsílẹ̀ step into the current and thou shalt be made whole. He touched my life with his hands, my life became a brand new life. Jehovah touched my life with his hands, my life changed. He touched my life with his hands, my life became a brand new life. Jehovah touched my life with his hands, my life changed. He touched my life with his hands, my life changed. He touched my life with his hands, my life changed. He touched my life with his hands, my life became a brand new life. Jehovah, we touch your life with his hands, your life will change. Jehovah, we touch your life with his hands, your life will change. Jehovah, we touch your life with his hands, your life will change. Jehovah, we touch your life with his hands, your life will change. Amen. Praise the Lord. Jehovah will change our life today. Jehovah yóò yí ayé wa padà lónìí. We will turn our lives around for better today. Yóò yí ayé wa padà sí rere lónìí. And we will not remain the same. Ayé wa kì yóò sì wà bákan náà mọ́. Let's rise up to pray. Ẹ jẹ́ ká dìde dúró láti gbàdúrà. Eternal Rock of Ages, we worship your majesty for bringing us into your presence this time around. Accept our thanks, O Lord, in Jesus' name. Thank you for what you have for us, for you say in your word, you have not had the seed of Jacob to seek you in vain. Thank you because this morning, O Lord, will not seek you in vain in the name of Jesus. As you speak, Lord, touch our life and turn our life around in the name of Jesus. Thank you because you've answered. In Jesus' mighty name we pray. Praise the Lord. Hallelujah. So once again, you are welcome to today's Thursday Revival Hour in Jesus' name. Lẹ́ẹ̀kan sí Akíwa Káàbọ̀ sí ìpàdé wákàtí ìsọjí tí ò ní ní orúkọ Jésù. Briefly, we want to look at let your ways please the Lord. Ní kúkúrú, a fẹ́ wo àkòrí ọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ pé jẹ́ kí ọ̀nà rẹ kí ó wu Olúwa. Let your ways, all your ways, no exception, please the Lord. Jẹ́ kí àwọn ọ̀nà rẹ, gbogbo ọ̀nà rẹ pátápátá kí ó wu Olúwa. Why? Why should this be so? Ti ṣe ti yo fi ri be. Why should your ways please the Lord? Ti ṣe ti ọ̀nà rẹ yo fi wu Olúwa. In Proverbs. Ninu iwe owe. Proverbs chapter 16. Iwe owe ori kẹrindini ogun. Verses 6 and 7. Ẹsẹ̀ ìkẹfà àti ìkeje. Nípa àánú àti òtítọ́. Abo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Àti nípa ìbẹ̀rù Olúwa, ènìyàn á kúrò nínú ibi. Nígbà tí ọ̀nà ènìyàn bá wo Olúwa, òun á mú àwọn ọ̀tá rẹ̀ pàápàá wà pẹ̀lú rẹ̀ ní àlàáfíà. When a man's ways
all your ways. Nigbati gbogbo ona re. Please the Lord. He said, he will make it even your enemies to be at peace with you. Oni nigbati ona re ba wo Oluwa, ohun o mu ki awon ota re papa ki won wa ni alafia pelu re. And when your enemies are at peace with you, nigbati awon ota re ba wa ni alafia pelu re. No more affliction. Ko si iponju. No more torment. Ko si inira. No more trouble. Ko si wahala. Because you and that your enemy will now have the same focus. Nitori pe iwo ati awon ta won yi e ojo ni ifojusun ati le papo na. But if your ways are pleasing unto the Lord. Ti ona re to ba wo Oluwa. And the enemy says they will not be at peace with you. Ti awon ta wa so pe awon ni wa ni alafia pelu re. The Lord has power to compel them. Ah Olorun ni agbara lati mu won bale. That you must be at peace with this individual. Loni agbara lati ro won lati so fun wi pe e gbodo wa ni alafia pelu eni yi. Ti o ba wa ko. There are other ways by which God can carry out his plan for your life. Ona oniruru ona ni Olorun tun le gba lati mu ki fere ko wa si mu je nla ye re. Ti won ba tesi wa lati ma ko loju. Ti won ni olara. God in a miraculous way will deliver you. Olorun ninu opolopo iyanu re yo da onide. And if they refuse. Ti won ba tun wa ko. They say okay, you get delivered here. We are to sile lapa bi. You get delivered there. Atu tu sile ni bi. We will not rest. Ah ni fun oni simi se. Until we kill you. O di gba ta ba pa o. Then all their evil plans will now backfire upon them. Gbogbo erongba ibi won, gbogbo ipinu won yo wa pada si ori won. And that is what will happen. O ti yo sele gan re. Once they refuse. Ti won ba ti le ko. All their evil plans. Gbogbo ipinu ibi won. Imaginations. Gbogbo erongba won. Satanic counsel. Gbogbo igbi won ti satani. Will backfire upon them in Jesus name. Yo, wa si imuse ninu aye ti won gogan ni oruko Jesu. What does it mean to please the Lord? Kini o tumo si lati wo Olorun? To please the Lord means fear God. Lati wo Olorun na o tumo si pe when you fear him. Ba beru re. You wouldn't want to do anything that will offend him. Nigba to ba beru Olorun o ni fe so nko hun yowu ti yo ma mu binu. In Proverbs chapter 8. Ninu iwe owe bakan na ori kejo. Proverbs 8. Iwe owe ori kejo verse 13 ese ketala iberu Oluwa ni korira ibi irera ati igberaga ati ona ibi ati enu arekereke ni mo korira. So I want to be pleasing unto the Lord. I want to please my God. I want to please my God. Then you must fear him. If you don't fear him, there's no way you will please him. Mo fe ma wu Olorun, mo fe se le, mo fe se ton fe ma te Olorun. Lai je pe boya ba beru Olorun, o ko le wu. And he's telling us that the fear of God is to hate evil. Bibeli wa so fun pe iberu Oluwa ni lati korira ibi. Pride. Igberaga. Arrogancy. Irera. You are gentle. Then by then you will be able to please the Lord. Nigba to ba ti ko gbogbo awon kan wonyi sile ni wa le wu Olorun. Let's see examples in the scripture in Genesis chapter 9. Genesis 39. Eje ka wo apere ninu Bibeli ninu iwe Genesis ori kokondin ni 40. Verses 7 through to 9. Ese ikeje si ikesan. Let me tell us the story. Eje ki won so itan na fun wa. This is the story of Joseph. Eleyi je itan Joseph. When his master's wife said, "Come and lie with me." Nigba ti aya oga re so pe ma bo ko wa sun pelu mi. Because Joseph wanted to please the Lord. Nitori pe Joseph fe wo Olorun. He feared the Lord. Oh, beru Oluwa. He said, no, I cannot do that. Oni emi ko le se eleyi. Some people, let's read verse. Iwe Genesis ori kokondin ni 40. Ese ikejo 39. 39 verse 8. Ese ikejo. Sugbon ohun ko o si fun aye Oluwa re pe kiyesi Oluwa mi ko mo ohun ti o wa lodo mi ni ile. O si fi ohun gbogbo ti o ni le mi lowo ko si se eni ti o po ju mi lo ninu ile yi be ni ko si pa ohun kan mo kuro lowo mi ko se iwo nitori pe aya re ni iwo se nje emi o ati se hu iwa buburu nla yi ki emi si dese si Olorun. Did Joseph fear God? Nje Joseph beru Olorun bi? By this did he please the Lord? Nipa sise leyi nje o wo Olorun bi? Not even his master. Ki se oga re gan nikan. But he said, how can I do such a thing and offend my God? Oni e ti se temi o fi wuri wa bayi ke bi ko wa se si Olorun. And because of this. Nitori idi eyi. Even when he was thrown into the prison. Nigba ta ti le tari re sinu tubu. The scripture says
and God was with Joseph. Bíbélì wa sọ wípé Olúwa sì wà pẹ̀lú rẹ̀. At the end of the day, lẹ́yìn ọ̀rẹ́yìn, he was promoted. Àgbéga, became a governor. Ó di ààrẹ. Not only that, Pharaoh, that's supposed to be enemy unto him because he's a Jew, became his friend. Not only that, he even gave a wife unto Joseph. Ah, Pharaoh, to ye ko je ko da ko di de gege bi ota re to di pe ohun ki se omo Jew o di ore re o tun wa fun ni aya. Look at Genesis 41. E je ka wa we Genesis ori kokan le ni ogoji. Genesis 41. Iwe Genesis ori ikan le ni ogoji. Let's look at verse 45. E je ka wo ese karun din ni adota. Pharaoh si so oruko Joseph ni Safnati Pania. O si fi Asenati fun ni aya omobirin Potiphera alufa oni. That is Pharaoh that's supposed to be his enemy. Pharaoh to ye ko duro gege bi ota si. He made him the governor. O fi se bale. Gave him a wife. O fun ni aya. Your ways will be pleasing unto the Lord. Ọ̀nà rẹ yóò wo Olúwa. And your enemies they will become your friends. Àwọn ọ̀tá rẹ wọ́n di ọ̀rẹ́ rẹ. If they refuse. Tí wọ́n bá wá kọ̀. It will backfire upon them. Yóò padà sí wọn lórí. Let's look at the book of Daniel. Ẹ jẹ́ ká wá wo ìwé Daniel. Daniel chapter 1. Ìwé Daniel orí kìíní. It costs us nothing to please the Lord. Kò ná wa ní ohunkóhun láti wo Ọlọ́run. Daniel chapter 1. Ìwé Daniel orí kìíní ẹsẹ̀ ìkẹjọ. Ṣùgbọ́n Daniel pinnu rẹ̀ ní ọkàn rẹ̀ pé òun kì yóò fi oúnjẹ àdídùn ọba àti ọtí wáìnì tí ó ń mu bara òun jẹ́. Nítorí náà ó bẹ olórí àwọn ìwẹ̀fà pé kí òun má ba bara òun jẹ́. Verse 9. Ọlọ́run ṣàti mú Daniel bọjú rere àti ìyọnú pàdé lọ́dọ̀ olórí àwọn ìwẹ̀fà. Because Daniel said no, I cannot destroy my temple. Daniel sọ ọkùnrin ní ọkọ rẹ pé agbára mi yìí èmi kò lè bàjẹ́. I don't want to go into idolatry. Èyí nìkan kọ́ mi ò fẹ́ wọnú ìbọ̀rìṣà lọ. All those things you have sacrificed to idol, I cannot eat, I cannot put any one of them in my mouth. Ohun gbogbo tí ẹ ti fi ṣe ìrúbọ fún òrìṣà mi kò lè fi kankan nínú rẹ̀ sínú ẹnu mi. Ìwọ ń kọ́ during their anniversaries. Nígbà tí wọ́n bá ń ṣe àjọyọ̀ ọdún wọn, another one will soon come. Èmi yóò tó dé. You will be the what? The chairman there. You will be the one that will be distributing after you might have taken your own. Njẹ ki ise won ni wa ma ba won ha kiri nigba ti ba ti mu ti re. Animal sacrifice to idol. Àwọn ẹran tí a fi ṣe rúbọ. Wine dedicated to idol. Àwọn wine tí a ti yàtọ̀ sọ fún òrìṣà. Iwọ gẹ́gẹ́ bí Kristẹni. You will be there eating and drinking with them. Wà á wà níbẹ̀, wà á máa jẹ, wà á máa mu pẹ̀lú wọn. How can you please God that way? Báwo wá ṣe lórí ilé ìwọ Ọlọ́run ní ọ̀nà yìí? You may think they are your friend, but there will be ways and manners whereby they will be afflicting you. Even what you have eaten, how are you sure it will not affect you? O lè rò pé ọ̀rẹ́ ni wọ́n já sí fún ọ, ṣùgbọ́n ní ọ̀nà kan tàbí èkejì, wọ́n á máa ní ọ lára. In chapter 5. Ní orí karùn-ún. Verse 16. Ẹsẹ̀ kẹrìndínlógún. The same book of Daniel. Ìwé Daniel bákan náà. 5:16. Orí karùn-ún ẹsẹ̀ kẹrìndínlógún. Èmi sì gbúrò rẹ pé ìwọ lè ṣe ìtumọ̀, ìwọ sì lè tú ọ̀rọ̀ tí ó díjú. Ǹjẹ́ nísinsìnyí, bí ìwọ bá lè ka ìwé náà, tí ìwọ bá sì lè fi ìtumọ̀ rẹ̀ hàn fún mi, a ó wọ̀ ọ́ ní aṣọ òdodo, a ó sì fi ẹ̀wọ̀n wúrà kọ ọ lọ́rùn, a ó sì fi ọ jẹ olórí ẹ̀kẹta ní ìjọba. But we thank God. Lọ́run. Daniel refused to commercialize the gift of God given unto him. Daniel, ó kọ̀ láti sọ ẹ̀bùn tí Ọlọ́run fún un, kó sọ di jẹun jẹun. He said, come, if you can do this, I will give you this, I will give you this, I will give you this. Look at what happened in verse 17. Ẹ jẹ́ ká wá wo ìdáhùn rẹ̀ ní ẹsẹ̀ kẹtàdínlógún. Nígbà náà ni Daniel dáhùn, ó sì wí níwájú ọba pé jẹ́ kí ẹ̀bùn rẹ kó gbé ọwọ́ rẹ, kí o sì fi ẹ̀san rẹ fún ẹlòmíràn, ṣùgbọ́n èmi ò ka ìwé náà fún ọba, èmi ò sì fi ìtumọ̀ rẹ̀ fún ọ. You don't need to bribe me. O nílò láti máa gbéraga. You don't need to give me all these things before I did what God has instructed me to do. O nílò láti fún mi ní owó àbẹ̀tẹ́lẹ̀ tàbí láti fún mi ní ẹ̀bùn kí n tó ṣe ohun tí Ọlọ́run ní kí n ṣe. He say, keep your thing, I will do it. Máa ṣe. Without bribe, without any promises from you, I will do it. Máa ṣe gbogbo rẹ̀ láì gba àbẹ̀tẹ́lẹ̀, láì gba ìlérí àbí ẹ̀bùn kankan lọ́wọ́ rẹ̀. Daniel did it.
Daniel is and he was blessed eventually. What are we saying here? He did it before he was blessed. With those things. Not that bring it before I do it. So he was able to please the Lord in that area. Now, in Daniel chapter 6. Daniel 6. Iwe Daniel ori kefa. Verses 3 through to 5. Ese keta si ikarun. Daniel yi si bori gbogbo awon alakoso ati are bale won yi nitori pe emi ti tayo wa lara re oba si n gbero lati fi se olori gbogbo ijoba nigba na ni awon alakoso ati awon are bale n wa esun si Daniel lese nipa oro ijoba sugbon won ko le ri esun tabi esekese lowo re ni won bi on ti je olododo eniyan to be ti a ko si ri isina tabi ese kan lowo re nigba na ni awon okunrin won yi wi pe awa ki yo le ri esun kan si Daniel bi ko se pe a ba ri nipasẹ ofin Olorun re. Praise the Lord. They say we cannot find any fault against him. Pe a ko le ri ase kankan lodo re. His pleasing is God. Tori pe o wo Olorun re. As at when due. Then at the end of they said we can accept through what he's doing for his God. That's the only thing we can use to arrest him. To kill him. To destroy him. Jealousy setting. Ilarade. And because of this jealousy, they want to kill him, destroy him. Now, king, make a decree. Nobody should pray unto any other God. Within the next 30 days, except in your name. Oba oya pase wi pe enikeni ko gbodo gbadura si Olorun ki enikeni aya fi iwo won gbodo bi ron ko no enikeni aya fi iwo oba. Daniel had this, he went back to his house and he, as he used to do, he was praying. And the life of Daniel is full of intercessory prayers. Daniel pada lo si ile re o si bere si ni gbadura igbe aye Daniel o kun fun igbe aye ti o ma nsipe. Praying for his country, especially. Praying for his nation, especially. Praying for his people, especially. He was pleasing God. And because of this, they want to destroy him. You will not be destroyed. And anybody. Now, because of that, Daniel, you are going to lion's den. Daniel was thrown into the lion's den. Even Darius the king. Darius he Yoba, went back home. Opada and he was fasting and praying for Daniel. Your enemies, they will pray and intercede for you. And that type of prayer used to come to pass even faster. Daniel was thrown into the lion's den. Daniel did he die? Then those people that threw him there, what happened to them? What happened to them? I told you that when they refuse, it will backfire upon them. No evil gathering must come to pass in my life. Can in so bad ruo ni ofori ara re gbe tori oluwa le mi baduro. Thank you, God bless you. Remember Mordecai. Eje ka roti Mordecai. Mordecai refused to compromise. O ko lati gbojege. He exposed the enemies of the king to him. O tu ashiri awon oba fun oba. So that the king will not die, they will not kill the king. Ki won ma ba pa oba. And Aman. Amani. When the book of remembrance was opened for Mordecai. Nigba ta siwe ranti ko Mordecai. Not only that. Eyi ni koko. Mordecai said, I'm a Jew. I can now bow because we are passing by. I can now bow because remember in Genesis he said, thou shalt not have any other God beside me. Thou shalt not bow to any other God except me. That was the instruction that is the law given unto the Jews. If you read Genesis, Deuteronomy 5,
verse 7 to 9, you will see there. And because of that, Mordecai, you refuse to bow. You are pleasing your God at the expense of me. A gallows was made. The gallows, who was hung on it? That's what will happen to them. You are not the one that will deal with them, but your God. So this morning, start to please your God. And you will continue to fight your battle. All their evil plans will backfire upon them. Every evil gathering must not come to pass in my life. The purpose of the enemy will not come to pass in my life. Let's rise up. Provided I'm pleasing my God. Provided you are pleasing your God. Sori Oluwa lemi ba duro imokimo ko ma gbodo jo etekete ko le duro. The song we just sang. He said, no counsel will come to pass. He said, no devices of the enemies will stand. And whoever that has prepared any evil against anyone will take it by himself. There is a condition there. Ṣùgbọ́n àmúyẹ kan wà níbẹ̀. Ó ní sórí Olúwa ni èmi bá dúró. That because I am standing on the Lord. Kí orin yẹn kí ó tó lè ṣiṣẹ́ fún wa. For this song to be fulfilled in our lives, we must know whom we are standing upon. Whom are you standing upon? Who am I standing upon? Tí Olúwa kó tó lè jà fún wa. Before the Lord will fight for us, we must be on the Lord's side. We must be ready to do His will. The Lord is ready to move this morning. If we are ready to stand before or upon Him, and when we are ready to do His will, we are going to call upon the Lord this morning. We will tell Him, Lord, I am ready to stand upon you. Lord, I am ready to stand upon you. My people in the Lord, this is what the Lord is going to use to move in our midst. He said, whoever that is standing for the Lord will not be put to shame. Whoever that is standing for the Lord, that is doing the will of the Lord, such will not be put to shame. His enemies will be at peace with him. We want to tell the Lord this morning,
morning. The Lord have mercy upon me. Oluwa shanu fun mi. I know that I've been far away from you. Mo mo pe mo ti jina si o. We are going to go on our knees. Awo lo sori ekun wa. We are going to tell the Lord this morning. Awo ba Oluwa soro lowuro yi. Lord have mercy on me. Oluwa shanu fun mi. I have sinned against you. Mo ti dese si o. I have done so many evil before you. Mo ti se opolopo ibi niwaju re. Ma lo mo se kele mo shinda yabo. Let's open our mouths and begin to confess our sins unto the Lord. Because our God is a holy God. He cannot behold iniquity. He cannot walk where sin dwells. He cannot walk where sin dwells. Let's begin to confess our sins. The King of Kings is in our midst. He's beside you. He's beside you. He's beside you. Oh, it is beside you. He's beside you. He's beside you. Oh, leg bearer. Oh, Lord, have mercy upon me. Oh, Luwa shanu fun mi. Oh, Lord, have mercy upon me. Oh, Luwa shanu fun mi. Oh, Lord, have mercy upon me. Oh, Luwa shanu fun mi. Oh, Lord, have mercy upon me. Oh, Luwa shanu fun mi. Oh, Lord, have mercy upon me. Oh, Luwa shanu fun mi. The Lord is forgiving his children right now. Oh, Luwa darija won ma re bayi. The Lord is forgiving his children right now. Oh, Luwa darija won ma re bayi. Because there are so many people that they are in bondage. Opolopo awon eniyan lo wa ninu ide. They have been in bondage long time ago. What you want in the Lord has seen their groan. Olorun ti ri won. And today is ready to set them free. Loni o si seto lati tu won sile. But one thing is injuring the Lord. Sugbon kan to di lowo. It is a sin in their hearts. O je ise I to wa ninu aye won. Why unto the Lord and say, Lord, have mercy on me. Ke pe Oluwa ko so pe Oluwa shanu fun mi. I am tired of the position I am. Ipo ti mo wa yo ti su mi. I have seen that I cannot save myself. Mo ti ri wi pe mi o le gba ara mi. I have seen that I cannot deliver myself. Mo ri wi pe mi o le tu ara mi sile. Oh Lord, have mercy on me. Oluwa shanu fun mi. Today is my day. Oni jojo mi. Today is my day. Oni jojo mi. Today is my day. Oni jojo mi. Let your blood begin to wash me right now. Jeke jere ko be si fun mi bayi. I want to stand before you blameless. Mo fe duro ni waju re live with me. I want to stand before you without wrinkle. Mo fe duro ni waju re lai ni abawon. I want to stand before you without blood, without spots. Mo fe duro ni waju re lai ni abawon. Let your blood begin to wash me right now. Jeke jere ko be si fun mi bayi. Blood of Jesus wash me. Eje Jesus for me. From all my iniquities wash me. Kuro ninu gbogbo ese mi for me. From all my iniquities wash me. Kuro ninu gbogbo abawon ese olu eje Jesus for me. The Lord is showing mercy right now. Oluwa fi anu han bayi. The Lord is showing mercy right now. Olorun fi anu han bayi. The Lord is showing mercy right now. Olorun fi anu han bayi. Do that man don't harden your heart. Iwa arakunrin yin ma se si okan re le. Do that man don't harden your heart. Iwa arakunrin yin ma se si okan re le. Do that man don't harden your heart. Ma se si okan re le. You know yourself where you are. O mo ara re nibi to wa. You know yourself where you are. O mo ara re nibi to wa. Do not harden your heart. Ma se si okan re le. Confess your sin. Bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Today is your day. Òní jọjọ́ rẹ. Today is your day. Òní jọjọ́ rẹ. You are dark in complexion. O dúdú láwọ̀. You are dark in complexion. O dúdú láwọ̀. Do that smile. You are dark in complexion. Ìwọ arákùnrin yìí ó jẹ́ ẹni tó dúdú láwọ̀. Do not harden your heart. Má ṣe sí ọkàn rẹ le. Do not harden your heart. Má ṣe sí ọkàn rẹ le. You are wearing a white shirt. O wọ aṣọ funfun. Do not harden your heart. Má ṣe sí ọkàn rẹ le. Jesus is passing by right now. Jésù ń kọjá báyìí. Jesus is passing by right now. Jésù ń kọjá báyìí. He is delivering his children right now. Ó ń tú àwọn ọmọ rẹ̀ sílẹ̀ báyìí. He is delivering his children right now. Ó ń tú àwọn ọmọ rẹ̀ sílẹ̀ báyìí. He is delivering his children right now. Ó ń tú àwọn ọmọ rẹ̀ sílẹ̀ báyìí. Ó ń gbọ́dọ̀ ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. He is the one that is writing miracle now. Ó ti ṣiṣẹ́ lọ báyìí o. He is working now. Ó ti ṣiṣẹ́ lọ báyìí o. He is working now. Ó ti ṣiṣẹ́ lọ báyìí o. He is working now. Ó ti ń lágbó kọjá. He is moving about. Ẹ bá la ojú ẹ̀mí yẹn. If you can open your spiritual eyes, can't you see the ancient It's working. It's working.
is losing bondages. Is delivering. Twenty years of problems to be loosed. Because you have confessed your sin. You are doing it wholeheartedly. He's in a me. 20 years. They've been in bondage for 20 years. Because he has confessed his sins wholeheartedly. Because he's tired of the position he is. And the Lord is hearing his cry. Yes, the Lord is doing his work. Jesus, you are doing your work. Jesus, you are doing your work. The host of heaven are here. They are working now. They are working in the lives of people. They are working in the stomach of people. Some things are happening in their tummy now. Jesus is working in their tummy. Every evil the enemy has planted in their tummy for a long time, the Lord is removing it now. Jesus is doing his work. You that are still there, you are not confessing your sins. It is in the confession of your sins that the Lord will work. Don't let this time pass you by. Confess your sin. And have the determination of not going back. Because as many the Lord has worked in their tummy, the Lord is saying they are not ready to go back to the sin. Begin to confess your sin. Onisegun lawadeye Jesu abanidaro oro remo de la rada agba owo teje The Lord is moving right now. Alorun ri bayi. Rekanta ya lina bo sendebo. Every ancient doors have been broken. Gbogbo awon ilekun ti a ti se lati odun yi won on di wiwo lule bayi. Today is a special day. Oni jojo to yato. Today is a great day. Oni jojo yano. Jesus of Nazareth is passing by. Alorun Jesu ti Nazareth n koja bayi. And he's healing his children right now. Oh, see, we are one more somebody. Hey, Marabo, Rima Capori Abo Sendelebo. Rada Abo Catari Abo Sendelebo. Wari Macatori Abo Sendelebo Catiriabo. Yanni Macatari Abo Sendelebo. Ranimo. Yes, he's moving. He's moving. On Shisha is moving. Henry at the back there is moving. Henry Bayi at the back is moving. Laying ya Henry lawa lawa at the back is moving. Henry lawa lawa. Holy Spirit move. Holy Spirit move. Emi mi mori. Move. Emi mi mori. Ri. Holy Spirit is moving. E
Holy Spirit is moving. He's touching lives at the back there. Oh, He's touching lives at the back there. In Jesus' name we are praying. In Jesus' name we are praying. Amen. Let's rise up on our feet. The Lord has delivered many in our midst. And he still wants to do more. He still wants to do more. Open up your hearts. Jesus is the one that wants to do it. Jesus wants to do it. Jesus has already started. We might not pray too much of prayer. Jesus is doing it right now. He's doing it with authority of his. It is with authority of his. He's doing it in my life. It is Jesus that is doing it. We are not going to sweat. But he's doing it. Jesus is doing it. The Lord that heals without collecting anything. The Lord that heals a lot of diseases without collecting anything. The Lord that we heal that we not collect anything. The Lord that we heal that we not charge worry. The Lord that heals and we not collect anything. The Lord that dwells in the life of perfection. He dwells in the life of women. The firstborn of the from the dead. I am that I am. Thank you, Jesus. Amen. Amen. He said I should just stand still like this. Only King called duro bi mo se duro yi. And he said his people is just going to say thank you Jesus 21 times. Pe awon eniyan won ko ke Jesus o se ni okan le logun okan le logun. And he will break chains. Yo si bere si cha awon ajaga. And he will pull down ancient walls. We are going to shout 21 thank you Jesus. Okay, Jesus Aladewura lo fe sise. It is the Lord, the one that wears the crown of gold that wants to do it. Oba ton je mimo on lo fe sise. The Lord that dwells in heaven wants to walk. Kawesi to fi mi sibi on lo fe sise. The one that has put me here is the one that wants to do it. It is my father that wants to do it. Jesus, you are the one that wants to do it. My daddy is here. Baba mi wa nbi. Yes. Oh, welcome Jesus. Aki oka abo Jesus. Jesus, yes, you are here. We are going to say thank you Jesus 21 times.
The reason for that, thank you, Jesus. It's because he's been doing his work. And he wants to perfect it. Ah! Some people are here, they cannot walk very well. Thank you, Jesus. As they will shout this thank you, Jesus, they will see transformation in their lives. Their body will receive strength. Some people are here that Satan has put in bondage. The bondage of from their father's house. Some are from their mother's house. There are wishes there. And they have said that none of them can prosper in that family. So look at the dates of today. As you'll be living here today, all those doors that the enemy has shut against you, they will begin to open for you. What Jesus wants to do is numerous. This is just the few he has told me about it. But what Jesus, thank you, Jesus wants to do, Baba mi so wi pe se. My father is still saying it. Only they are numerous. Only one more. Only they are numerous. Only walk more. Only as they shout, thank you, Jesus. Only be out shake Jesus will share. And we meet their needs. But oh, well, Lord, you're buying me what my day. One, two, go. Jesus will share. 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 The hand of the Lord will touch some people right now. The hand of the Lord will touch some people right now. Release yourself unto the Lord. Release yourself unto the Lord. Release yourself. Nobody is going to touch you. But the Holy Spirit will touch you right now. Release yourself. Yes. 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 Thank you, Jesus. Thank you, Jesus. Jesus. In the midst of the mothers there, the nursing mothers. Those that are carrying babies there, the Lord wants to touch their children. And He wants to touch them also. Holy Spirit. Holy Spirit. Holy Spirit. Holy Spirit. Holy Spirit. Yes, He's moving. He's moving in their midst. The Lord wants to set me at that place.
Olorun fe da ina sarin won be yen. Others to be as alert. Gbogbo awon sona ko wa ni igbaradi. Other people should be in the spirit right now. Be ni awon sona pelu ko wa ninu ninu emi bayi. Other people ki awon ti wo ku ki won wa ninu emi. All those people should be in spirit now. Awon ti wo ku ti won si laye Olorun ki won wa ninu emi. Those that are not in the midst of the mothers there should be in spirit. Because the Lord is working now. He as he's working in their midst, he's also working in our midst. As he's working in their midst, he's working in our midst. He's working miracles there. Oh, sorry, I want my He's renewing their heads. I want my one. So there are some children there. Because their parents are not living the life that pleased the Lord. They changed their destiny, their glory. But because of those that are there, some this morning, they cried wholeheartedly for genuine repentance. The Lord is restoring the glory now. The Lord is saying he's restoring the glory of those children now. He said the enemy that has done this, they have thought there's nothing good that can come out from the lives of those children. But he's saying they will see that the glory that surpasses glory, the glory that surpasses the former, the glory that surpasses the former, is the one he has restored in the lives of those children. The glory that surpasses the former is the one he has returned to their lives. The Lord is doing wonders. Olorun sise yanu in the life of the man. Ninu aye awon okunrin. Oh, namasika tariabo. Oni ga awon okunrin ki won jade siwaju. He said the men should come out. Ki mama ro wi pe obirin lo minister si won. That they should not think it is a lady that is ministering to them. Oni laarin awon okunrin ti won jade siwaju. He said in the midst of these ones that has come out. O lawon ko wa laarin won ti won se pasaga. That there are some of them that are committing adultery. Awon ko wa laarin won won se pasaga. There are some of them that are committing the sin of adultery. Awon ko wa laarin won emi agbere wa ninu aye. There are some of them that have the spirit of fornication. O na awon ko wa laarin won se. He said there are some amongst them that they have slept with strange women, and this has taken away their glory from them. He said they should go in on their knees. He said he will restore glory. He said he will restore their glory. He wants to do it with mercy. He said because of the covenant of mercy that is upon this mountain. He said he's going to work with it in the lives of the men. Only they should open their hearts. You know how many women you have slept with. You know how many of them you have slept with. They have taken away your glory. But the power that is above all power, the one that is the power of Jesus, he wants to use it to restore your glory. Release now. It, glory, release it. Amen. Oh, the word of the Lord says, Orolu, where we pray, that at the name of Jesus, when you Jesus, every knee must bow. He said he has given him the power, the name that is above all names. Because of this, we have given him the name that is above our name. In the name of Jesus, every knee must bow. Every demon in the life of this man that is manipulating their destiny, don't I command you in the name of Jesus. Go out right now. Oh, you're telling me about you? Yes.
As you are going out, best shall law. You are not standing in this midst. El tu pada wabo. You cannot possess any life. El le pada sinu aye wabo. Because the whole of this auditorium, nitori gbogbo gboganye, is filled with the blood of Jesus. O si da eje Jesus ti kun bayi. Oya to the pit of hell. Oya ma lo sinu ogbon. To the pit of hell. Ma lo sinu ogbon. Oh! Oh! Because I have authority. Nitori pe mo ni ase. To tread upon serpents and scorpions. Lati tejo ti akeke mole. Yes. You the spirit of fornication. Iwe mi agbere. Yes, what are you waiting for? Kilo nduro se. Oya pack your bags. Oya pale mo eru re. Pack your bags. Pale mo eru re. Oh, pack your bags. Pale mo eru re. Oya out. Jade. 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 To the pit of hell. Lo sinu ogbon ayo pe. In the name of Jesus. Loruko Jesu. Oh, men. Eyan okunrin. Begin to rejoice. E bere si yo. Oh yeah, Edide. Stand up. Begin to rejoice. Ebere si yo. Oh yeah, my Emma, you Emma, yo. Begin to rejoice. Emma, yo, Emma, yo. Begin to rejoice. Ele yo sure re. This is not a joking matter. Emma, yo, Emma, yo, Emma, begin Emma, to rejoice now. Emma, yo, Emma, yo. Begin to rejoice. Emma, yo, Emma, yo. Begin to rejoice. Sorry, Baba, Baba. Because the King of Kings. Oh, si da ogo pada. He has restored glory. Only as for many. Only for awon opolopo. Only awon okunrin kan wa ni bi bayi. He said there are some men here. Only one dey humble ara won. And they humble themselves. Only one dey so bi pe. They are saying, Oluwa, Lord, lu omobirin fun mi loni. Use this lady for me today. Only bi won se so pe lu omobirin fun mi loni. As they are saying, Lord, use this lady for me. Only won mo bi pe ohun Jesu na so bi pe ko lo fun won loni. They don't know, they are saying to him that Jesus should move in their lives. As they say this in their hearts, Jesus enter into their foundations. And he removes snakes and scorpions. And he removed them. And he removed them. He pulled them out. He said he burned them into ashes. Oh, thank you, Holy Spirit. Hey. Only there's someone here. Only and the come and be among the men. Larry our Korean. Only for 21 years. For did your okon le logun odun. Only one that demon le. He was being tied. What demon le? He was being tied. One that so pe ko ni lona lo. And they are saying that if there's no way he can go. Only okunrin yen won and be by. He said the man is here now. Only to ba ronu dada. He said if he thinks true. So back a lo seyin. And if it recounts. A ri wi pe lately for 21 years. He will see that for did your okan le logun odun. Ohun gbogbo kan wa loju kan san. Things are being stagnant for him. O ni sugbon tori pe o ke pe ohun loni. But because he cried unto him this morning. O si jewo ese tinu tinu. And he confessed his sins wholeheartedly. Olorun tun sile. He said he has loosed him. Ah! O ni such man. Only iru okunrin yi. Awon contracts o lero. Some contracts that he didn't expect. Ola dem awa siwaju e. He will begin to come his way. Only ni irorun. He said with his. Adebere si ni sise. He will begin to walk. Only gbogbo stagnancy to ti ni lati jojo e. All the igbogbo idaduro to ti ni. Gbogbo idaduro to ti ni. All the stagnancy. Only by the Lord will die. Call our father. He said, "By the time the Lord restored our lost glory, our yonder be any so lala. We will be like those that dream." Only by Lord shall marry for him. He said, "That is how it's going to be for him." Hey, Jesus! Oh, he said. Oh, we pray. Want to change story? I won't call him. He has changed the story of some in our midst. He said, as these words are coming out. Be all right, it's he said, my daughter herself. But Arabirin mi gangan. She did not have the knowledge of this. Ko mo ti o so jade yi ki se po ro ti tele. He said, I the Lord am the one that is working. Be emi Oluwa gangan ni mo nsise. That she herself. Be ohun fura re. Cannot dare to take the glory. Be ko le duro sibi lati gba ogo. Because if you try it. Nitori pe to ba se. She will die. Yo ku. Jesus. Thank you. Ah!
Jesus. Jesus is the one that is working. Jesus ni ani ton se. Thank you, Jesus. He said he has kept his servant. O ni ohun ti fi ranse re pamo for a purpose. Fun idi kan. Thank you, Jesus. He said he's proving to people. He's proving to people that on this mountain, he's the one that is working. He said some people, they are saying it about that there's no God on this mountain. He said, but he the Lord. This is his set time. This is the set time akokore that he wants to prove himself. That is on this mountain. Lori oke yi. On ori oke yi. He said this mountain. Ohun wa lori oke. He's on this mountain. You have not seen anything. E o ti ri nkankan. On this mountain. Lori oke yi. The name of the Lord. Oruko Oluwa. Will be prevail. Amen. Yo bori. Anyone anykani that stand on this mountain to ba duro lori oke yi to minister lati sese iranse the fire of the Lord ina Olorun we flow yo bere si even into the body of such person ninu ara iru eni be we ma kala yabo the fire of the Lord is here. Yes. It's burning. Oh, Joe. I can feel it. Mole molara. Yes. Yes. Oh. Emmanuel. You know you have something to say. Oh mo wi pe Olorun lati so. Want to testify to the name of Jesus. O fe jeri si oruko Oluwa. For what you have done in your life today. For to ti se nu aye re loni. To the glory of Jesus alone. Si ogo Jesus ni kan soso. That everybody will know. Pe gbogbo eniyan yo si mo. That Jesus has worked. Pe Jesus ti sise. Among those that are sitting there. Laarin awon to si joko. Awon to wa ni to wa ninu be yen. Those that are sitting up at the back. You can come out. Ele jade sita. Because God has done wonders. Sori pe Olorun ti sise iyanu. You have anything to say? Oni onko lati so. Praise the Lord. Praise the living Jesus. Nitoto akoko yi je akoko ti Olorun ti ya soto lati jeri are bo un gogo lohun sise lori oke ki se baba ni Olorun fi iran nla kan han mi nipa mo mi wa yi mo ko ri pe won minister ni sugbon ohun won ko ni mo wa n gbo ohun baba ni mo wa n gbo to n jade latenu won ase nkan to Olorun fe sere Olorun funra re lo gba lo mo mi wa yi lo tara won sise iyanu nu aye wa. Praise the living Jesus.
Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo dupe lowo Olorun fun ise aro yi. Ngba ti mama yi to gba ise iranse. Mo ri owo Olorun aye mi lotun. Mo ri owo agbara Olorun aye mi lotun. Ngba to tun so pe lowo si bi ta awon omo wa mo ri imole nla tolotun ti na ya awon omo yen ogo to ti gba lo mo de ri won da pada ah olohun wa lori oke yi o sise agbara Praise the Lord. Hallelujah. Mo gbe Olorun ga oba to mo gbogbo to le seun gbogbo. Mo fi ogo fun Olorun Elegmare oba to nbe lori oke yin. In fact, o ya mi lenu mi mo pa omo mi wa lo Olorun ma lo. Sugbon mo se bo sibe mo ni Oluwa. E lo awon omo mi yi fun mi lowuro yi o. Tori pe te ba gbe omo kekere dide sori oke yin. Teyan ba ni igbagbo, ohun ti yan fe yen gangan Olorun ma se fun yan. Mo wa dupe lowo Olorun pe bi mo se ni ewe Olorun de se because of what I saw in the midnight to this morning concerning my husband. When I saw that dream, I cannot go and meet him and tell him because he will not believe. But I bless the name of God for using our mommy today to call all the men out. And he is partaker of that blessing because he's here today. And I bless God that he came out. And I know that God has done it. Praise the Lord. Praise the Lord. Praise Master Jesus. Igba ti mo de laaro yi apa yi ro mi. Bo se ro mi yen na ni pajapaja mu mi lowo. Mo sa n ba ja nibe mu n gbadura. Nigba ti mommy wa be sin lead. O wa ni o wa nowo si that our direction. O wa be sin pray immediately. All the pains disappear. For this I give glory to Almighty God. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. I want to bless the name of the Lord for what the Lord has done for me. Last week, Thursday, I was here. While I was kneeling down praying, because I usually come with the picture of my child. So last week, you are not supposed to be here with just the picture of your child alone. Why not come with that of your husband? I didn't argue with the spirit. I just said, forgive me, Lord. Next week, I'll make sure I bring it. Because as he was going for a night program, he was just on the road. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ni ibere odun yi gbogbo eyin awon eyan ni ri njo ti daddy mu mi bo ta pe mo ni lati sumo Olorun ni odun ki mo pa program kankan ki mo pa je mo si ntiraka mo ngbiyanju ni ijejo won ni ki Olorun o ko tu wa sile na tubu ti won fi wa pa mo si mo tin la ogun kan koja lati 26 years ago ni mo ti mo ogun yen physically titi ndame lamu ni ijejo ngba ta gbadura mi o de miss program kankan sugbon mori iku bayi ngba to wa di Monday to laarin ose to lo yen to di Thursday si Friday ni nkan yen wa si ori orule mi bo se ma ndigba wa niyan to ba de ti digba wa gbogbo nkan ma change ni amo bi mo se dide niyan ti mo bere si soro si nkan ti ma gbo ni wipe n to ndigba wa si ori orule mi yen ngba ten ti so pe ka bo ko nu tubu won kan pe mi wipe Olorun ti ba mi o ti gbija mi ja le lori ni oni na won tun so awon mami yen so wipe gbogbo awon ti o ba le rin pe won bere si mo rin tori ese yen won fe fi da mi duro sugbon Olorun o gba mo bere si mo rin orin ni mo fe ko mo ni ore kan Jesu loruko re ko da mi ri be ni ki doju ti mi ore o ti to ma ni Jesu
Praise the Lord. Hallelujah. Mo dupe lowo Olorun ohun to se ninu aye mi loni. Mo dupe tori pe bi mo se wo nu church mo ri pe mommy wa lo minister mo ni Oluwa gbe won wo. Immediately Olorun de gbe mi wo de pare aso mi. O wa wo mi ni aso tuntun. Anybody to ba ti wa lori oke je ka ma ni igbagbo. En ti Olorun ba tin lo ni waju e je ka ma gbagbo. Olorun seton lati da wa lare. Olorun seton lati fun wa ni eri to daju. Thank you Jesus. Praise the Lord. Mo dupe lowo Olorun pe laaro yin gba ton ka ma je wo ese wa ka ma bere fun eje Jesu. Mo ri pe ngba ti mo bere yin Olorun fi owo to aye mi. Nkan kan nse mi ninu ti mo si ro ni ana titi de aro yi pe boya ma te lo rogun lati ma lo sugbon gba ti awon mummy wa so pe Olorun sise ninu wa mo ri fowo to Olorun ninu aye mi pe Olorun sise ninu ikun mi yi o si ti gba gbogbo ogo ikeji ni pe eyin mo ti ro pe mi o ni le duro pe lati ni aro yi pe ma ma joko ni sugbon gba ti won minister beni mi ti e file mo tu gbogbo waste mi o ma mu mi mo inu ni bo mo dupe lowo Olorun pe Olorun gba gbogbo ogo iketa bi re gba ton ni kawon okunrin jade mo duro fun oko mi bi o ti e si ni bi nipa ti won gbadura fun won yen mo ri owo Olorun ninu aye mi mo de mo pe be na lo nsise ninu aye oko mi. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. I have a testimony to say. Last 2 weeks, I was coming back from work on Saturday. So I was about to board a bus at Ipaja bus stop around 10:30, 10:45. So about to board the bus, when I entered the bus, the bus I entered was about to move. So some guys, some hooligans there hung on the bus. So someone outside was disturbing someone inside the bus that I should come down. So along the line, the bus was about to move a bit. Then some guys, that place was dark. At 10:30, I was surprised. So at that time, some guys, some very small, just came in, then started to disturb us in the bus, that the bus to stop. So immediately, it was disturbing everybody in the bus. Even the driver stopped. Immediately he stopped, they start bringing everybody down. Like they start drawing everybody down. So when I look into the bus, I saw that they are just young guys there, and they are just like two adults then. So as we were coming down, they were just eating everybody, they were just blowing everybody, and so when I came down, they took my bag and everything. But I thank God, because I had a dream that looks similar to that if I had waited, because I had a bad dream. I thank God that God didn't let that bad dream to come to pass. Praise. Hallelujah. Praise God. Hallelujah. Mo gbe Olorun ga, mo yin Olorun logo to pe Olorun wa lori oke. Ni oru mo ti lala yen, mo sha ri pe daddy n pinse. Won pinse, won pin femi na. Won sha pin fun gbogbo wa. Ala yen mo sha la lo ko mo ti gbagbe ba ti ma di. Gege bi eyan bi mo se de bi laaro imu kan be si ronu ni pe emi ma lo ba to ba si to emi ma lo ba daddy o pe kon ti e ma joko ka won eyan ri pe won joko to pe kini awon eyan mi daddy no fe wa ri emi e ko so fun mi pe me ro ti mo fi wole niyan mo fe bi mo joko ti mo fe gbadura e emi e kon ki mi atoro dari ji ese ko ye mi mo kon gbe bible mi o ka Psalm 51 o be story dari ji ese mi o mo pe ona to Olorun fe gba ni mo yin Olorun logo pe ni yojo ni o se oju mi mo ri eni yi le ri ti Olorun tin se ti patipe Olorun debe si wa mu wa si mu se kia ni soju wa lo to Olorun ni ki daddy simi. Praise God. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the name of the Lord. Hallelujah. Oluwa seun la seni kokoko le se eniyan lo ti pari baba ti se o nitori na mo yan o se baba. Praise the Lord. Hallelujah.
prayer. In the course of the ministration, the Lord was telling me that I'll see you in Koko. We go imagine more Lori Okeye yi ko seni keni to le si die. We go Lori Okeye yi gogo ni ohun wa. Ko de seni keni to le mo idi majemu ohun. O wa ni ki so fun wa wipe ka lo so fun gbogbo awon ta ba mo. We should begin to invite people because na koko yi ohun ti bere ohun la tun wa lagbara. O wa so fun mi pe oni you see the reason why ti mo so pe ki ranse mi lo si mi there's a cause for it. O ko so be. Then bi mommy wa ye se duro bi mo so pe Jesu only to Oluwa ko ko fun mi ni wi pe ide mi ja o hallelujah mo de le ayo ide mi ja o hallelujah mo de le ayo. Then after that she 21 thank you Jesus bi gba ti won ba pack his chain. Toma ipu chain, toma drop esi bi kon. E mo ko ma do cha na na na. After that 21 thank you Jesus. Mo ko bere si ni go sound yen ni. Immediately, orun to na lo fun mi pe Ogunse o. Hallelujah. Ogunse o. Then igba ti won so pa awon omo awon Olorun fe rin laarin awon omode. Mo ko ri arugo ojo to nlo sibe. O bere si fowo pa awon omo kan lori. Àwọn tó gbọ́ ọmọkàn ó bẹ̀rẹ̀ sí pọ́ ọkàn lórí mo dẹ̀ mọ̀ wípé bó jẹ́ fọwọ́ pọ́ àwọn lórí yẹn ó ti ṣohun lanú ní ayé wọn. Dẹ̀ bó ṣe pa àwọn ọkùnrin jáde ó ní as many nínú wọn tí wọ́n bá rẹ̀ ra wọn sílẹ̀ kò dẹ̀ pé ẹni ọlọ́run gbẹnu mọ́ mi wá sọ̀rọ̀ tó sọ wípé àwọn kan wọn ò rí gbóbìnrin ló ń lò fáwọn. Dẹ̀ni mi létí ni mo kàn rí pé bí wọ́n ṣe ń kọ̀ má dàwọn ẹ̀mí yẹn ní orúkọ Olúwa àwọn ẹ̀mí yẹn wọn ò lè dúró. Mo rí pé nínú ara ọkùnrin mi bí àwọn ẹ̀mí mẹ́ta more than that wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí jáde wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde. Then mo kàn rí pé ilẹ̀kùn ọ̀la ni ìwà mọ̀ túmọ̀ ẹ̀ ọlọ́mọ sọ fún mi pé ṣe láwọn kan ní láti inú ìpínlẹ̀ wọn ni wọ́n ti ní àwọn ẹ̀mí fornication yẹn ilẹ̀ yẹn kò là ó tún bẹ̀rẹ̀ sí ní deliver wọn lọ sínú ìpínlẹ̀ Then ní àná ni mo fẹ́ confirm mi ò mọ ìtumọ̀ ìgbà tó bá sọ fún mi pé this go to se ogun lati 21 years mo no Oluwa jo se ogun kon won aye mi lati 21 years ni but today I now know the meaning tori mo mo wi pe ninu aye temi gan Olorun se ogun yen awon ogun to ti wonu aye wa lati 21 years and the Lord used from the mouth of our mama to so Oluwa ti se ohun la Oluwa se ninu aye wa lejo ti oni o mo fe ka gbagbo de nigba ti Oluwa pa di senu na aye awon okunrin yen ohun to rin ti mo kan gbo ni pe ija dopin ogun si to olubala jagumolu ori ayo lao thank you Jesus hallelujah dalo na senu na aye awon okunrin ohun la lohun se lojo to eni and as many to nduro to represent okan won that they should not go back to their vomit again. Praise the Lord. Hallelujah. Praise God. Hallelujah. E ma bi fe korin keke owe kan agbara tawa ko agbara olorun ni agbara tawa ko agbara jesu ni wi wa laye wa le ni o agbara tawa ko o praise God hallelujah ngba si ti agbabirun iya dandes won bo sita yen bo sha ri pe won gbe aso funfun won gbe wo won ti di are lomi ki se awon no minister ngba ti won se adua yen ngba ton wa ni pe kawon okunrin jade mo se ri bo se ngba adua fun awon okunrin yen mo wa ri obirin kan o sari bo lati ta bo se wonu le ba lo bokun yen pe gbogbo ogo to si gba lo bi to ti pe won ti pada gbe fun eleni o won ti ko fun eleni o won ti ko fun eleni bo se ri pe bi obirin yen bo se sa lo niyan praise God hallelujah praise the Lord hallelujah. Praise the living Jesus Christ.
I give glory to God for what he has done in our midst today. And it is permanent in Jesus' name. At home, when I was praying concerning this program, I saw mommy Danny. She was telling me about children, about the pains that children they are creating in the heart of the parents. So when I said, could it be for me or for my children? But then when she now mentioned of the children there, the Lord is saying that there are some children that they have turned their glory around that so that they will be creating pains. Their parents will be crying concerning them when they start growing up. But this is word of the Lord. The Lord has done great things in their life today. Their glory has been returned back to them. And it is permanent in Jesus' name. And also I saw when Daddy Adigu was saying we should stand up, I saw a broom, a big broom. Igbale emo demo pe gbogbo ohun ti o dara to fi ogo folorun ninu aye wa loni oluwa ti gba dani ni oruko Jesu ki wa se ninu aye awon okunrin ni kon lohun se iyanu even aye awon obirin nitori when I was praying concerning the program yesterday, I also saw women, their garments were changed. One were white, pure white, and some were even, they use blue around it. They decorate it with blue. Oluwa ti pa ra shop olopo eniyan leni ani ogo tolorun se fun wa o ti di permanent in Jesus name. And also when the ministration was going on, I heard this song that say, demon tremble at your presence, what a mighty God we serve, glory glory hallelujah. Everything about you is gbogbo awon demon ti eje Jesus to ti parun leni won ni jimo loruko Jesus. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Ogun ni foluwa to se o wula ife anyone mount up the pulpit to minister, please, let's open up our hearts. Because the reason why I had to open my eyes when our mommy was ministering, I saw Daddy Omolewa in our midst. I saw that he was standing on the pulpit. In fact, the angel assigned for Daddy Omolewa, I saw him beside Mommy Dari. And I saw that he was doing a lot in our midst. In fact, when Mommy called the men out, I saw that Daddy Omolewa laid his hand. Because I know that he's not the one. I know that it is Jesus that came into our midst to meet our needs. I saw Daddy Omolewa laying hands on the heads of the men that came out. And also, I saw that he was also giving children to those that were weeping. I said, God, when will you answer my prayer? I saw that he stood here and he gave them. I saw him and he gave them children. He said, these are glorious children. Children that I have anointed myself. That's the children I have given to those that truly desire, that truly open up their heart. And I saw that Daddy Omolewa was rolling in I could not even describe the glory I saw. I saw that he was just moving around. He now said, because my servant obeyed me and he's resting, he said, that's why I've decided to come in my power than ever before and meet the needs of the people. He said, a lot of people said, I am no longer in this church, so I want to hide my servants and prove to people that I am the
of this church, and I am doing what people least expect. He said, as many that open up, even if Daddy Omolewa should say 2 years old child to minister, and only what that child can say is thank you, Jesus, and we'll open up. He's going to meet our needs, and he's going to surprise us. God, in fact, because of time, God did a lot in our midst. I saw him digging the ground, and I saw that he was bringing out precious things that has been buried for years. He brought them out, and he began to distribute it to people. Ah! Aramanda Olaru Oleji Olaru Ara Tasha Ula Aramanda Olaru Oleji Olaru Ara Tasha. And I pray that what God has done today shall be permanent in Jesus' name. Amen. Let's rise up on our feet and begin to appreciate the Lord. Ẹ jẹ́ ká dìde dúró lórí ẹsẹ̀ wa ká bẹ̀rẹ̀ sí yìn. To God be the glory, praise him, Jesus. Father and our God in heaven, we say a very big thank you to you this morning, because we can feel your presence in our midst. We can see you at work. When faith is put to test, God is in action. We thank God this morning because of what you do in the life of man. We thank you for how you have worked mightily in the life of women. We thank you because you did not allow the children to escape from your presence. Father, we thank you for the restorations of glory. We thank you for the renewal of our life and destinies. We thank you because you are a God that never fails. Neither will you lie, that when you call upon me, I will answer you and show you mighty and great things you never know. Father, we thank you this morning. We say thank you, Jesus. We say thank you, Jesus. We say thank you, Jesus. Because I can see that from now, our life shall never remain the same. Father, we thank you. Accept our thanks in the name of Jesus. Father, all the glories, all the blessings, all the mighty works and signs and wonders that you have done this morning, they shall remain permanent in the name of Jesus. The parent from today, they will carry children in the name of Jesus. God that is alive, God of the man of God on this mountain, in the name of Jesus, from today, you begin to speak forth his praise in the name of Jesus. Like a posketembarozegetendalaba. From today, from this day, miracle galore shall be your portion in the name of Jesus. You're coming here next week. For be for testimony in the name of Jesus. Thank you, Jesus. In a lower lay lay, my by share a lot. And it don't die yet, you know. And it don't fear iron, and no, why, you know. And it only Lori Agbamiton Pio Konea. Only what my by share a lot. And it only party at Baralodo. Bibi, you can only have sorrow. But Bolia Keji, pay. Ti Oluwa ni agbara ati igbala eni ti igbala wa lowo re ni gbogbo ayikai o ya ma ba ise re lo o iyanu to ma mu ki awon eniyan o pe eniyan
iyanu to ma mu ki awon eniyan to pa to soro se lati fu eniyan loruko Jesu o ya ma bere ninu ile wa bo ba ti dele loruko Jesu awon eyan ma ri iyanu ni ayi ka re awon eyan ma ri iyanu o ya lo soro gonita ase to jade lori loruko Jesu ko ni fi aye re le ogo ni fun oruko re. Father, we say thank you. Bodak pada sodare baba. Baba toni ola tini. Boda wong pada sodare o baba. Bodak pada. Bodak pada sodare baba. Baba toni ola tini. Let's clap for Jesus.